abẹ́rí mi lọ́dọ̀ bàbá mi ni oko gbogbo bọ́rọ̀ ọba àgbàjá. Abájọ́ bí ewé lẹ̀wọ̀n ni ajọ́ bí ewé tábí lẹ́mẹ̀sán tó dúró. Bẹ́yàn bá bírú ẹ̀mẹ́jì ọkàn ìyọmú bá mi àrẹ̀ mú àlàáfíà ọ̀rọ̀. Ọmọ mi wù mí dá mọ́lá. Mẹ́bí wọ̀ ni gbẹ̀ngbà. Bàbá tí kó gbogbo wa jẹ́ káàkiri àgbá ńlá ayé. Lágbárò Olódùmọ̀rẹ́ ọba ọ̀fẹ̀yìntì ọwà mọ̀ jẹun wa lágbárò ọlọ́run ọba. Ìlàládé wà ẹni kówó ràdé. Ọmọ mọ̀mọ́ lárọ̀ ọmọ ajérò ọmọ ogun lè lá ọmọ ogóye gọlá. Ìlú Adé gbọdọ̀ wọbẹ̀ wọgbà gbọdọ̀ sùn. A mọ̀ pé ikú ẹlẹ́rìí mi lẹ̀wọ̀n ń fa. Báàmì àrẹ̀ mú àlàáfíà ẹ̀sà. Ẹlẹ́sìn ajíbọ́rọ̀ nígbàjá. Ikú ẹlẹ́rìn ọmọ ọba bẹ́lẹ́rìn sunkún òkun arágẹ̀dẹ gúdù ọmọ ọba àgbàdà. Ọjà dàgbàjá ọjọ́ ìdájà ń gbàjà. Ọjọ́ ìdájà lè ṣe ẹlẹ́rìn ara ẹlẹ́rìn. Ó ti lọ́jà bá òun ni oko. Ó ti lọ́jà bá òun ni àgbàjá. Ó ti lọ́jà bá òun ni ọjà náà lọ́dọ̀ọjà ní gbàjà. Ńlọ́dọ̀ọjà ní gbàjà. Ńlọ́dọ̀ọjà ń gbàjà. Ọjà náà lọ́dọ̀ọjà lè ṣe ẹlẹ́rìn ara ẹlẹ́rìn. Olùdùgbà arágẹ̀dẹ gúdù ọmọ ọba àgbàjá. Gbogbo ọmọ tají bó ń dé gbí. Nígbò nígbò náà ni gbogbo wọn. Àrẹ̀mú ìgò, àjàní ìgò, ògòdó ògò, ẹlẹ́sẹ̀ ègò ajíbọ́rọ̀ ọmọ ọba. Èkùlù ló wálé ajá ẹ̀yàn wálé o. Àrẹ̀mú ìgbà tí ajá ẹ̀yàn wálé kí n lẹ fi dẹ̀gbẹ́ ọ̀la. Agẹ́dẹ́gun bàbá ti ṣàdúrà fún wa pé ká máa ń lọ. Kínní yóò gbọ́dọ̀ gbárùn. Òótọ́ níbẹ̀ nígbà tó bá mẹ̀mí oko tó tí mo fi ń ṣe é. Àṣẹ wa ẹni parun mọ́ mi lórí àṣẹ bá mi ẹni parun mọ́ mi lórí agbára ọlọ́run àṣẹ bá mi ògo yín lẹ́ẹ̀kọ́ òkè àṣẹ dàgbà àṣẹ ẹni sọ́kùn àṣẹ bá mi ọ̀rọ̀ ní adayọ̀ àṣẹ agbára ọlọ́run àṣẹ bá mi ẹni kéèyàn àṣẹ bá mi. Àrídunnú ló jẹ́ fún gbogbo wa ọlọ́run ọba onípọ̀ lẹ́kún. Òkè òkè lọmọ rẹ ọ sì mọ gani bá mi àrẹ ẹ mọ bínú pé mo bá yín láyé mo wá pé yín ló kọ. Pípọ̀ Baládé o. Ẹ̀yin lọmọ ògùn ìgùngbílá. Ọmọ ògùn lágbín ìgùn. Ìlà Solúkú. Ògùn mú dùgbẹ̀dùgbẹ̀ lókè àjà. Ẹja fi lájí yẹ ká fògùn wọ ọmọ ládàgbà. Ń bá mi àrẹ mú àlá. Ó ń pè é dérété o. Àrẹ mú o. Ẹyẹ tán bẹ́ẹ̀. Ilé omi rẹ̀ sẹ́wọ̀n. Ó pè é bèrè lójà. Jísọ̀ rárá àlàkẹ́ sí mo dúpẹ́ ohun ìyá mi àlàkẹ́ mọ́. Máa jíbọ̀rọ̀ ọba gbàjà. Ikú ẹlẹ́rìn mi mọ̀ ó fàjísọ̀ lọ́wọ́ wọn. Ojúgbélé oníyàn gbọ́kọ̀ òkú. Kútẹ́kútẹ́ rí àjíbọ̀rọ̀ ọba gbàjà. Ìṣe ni mí. Àlémò lè ń gbọdọ̀ jẹrin sí oko wọn jẹrun yẹ. Oko kí ọmọ máa gbórẹ́ mi lẹ́kún. Ajísọ́lá ọmọ ojúgbélé ojúyàn gbọ́kọ̀ oko. Gbogbo yàrá ìjọ ọmọbìnrin tẹ̀lé owó tó. Ìṣe ọmọ jíbọ̀rọ̀ ikú ẹlẹ́rìn ọmọ ojúṣe méjì àwòrán ẹsẹ̀ ló ṣe méjì àyẹ̀nà. Ìbàdí ṣe méjì àjọ olórí ẹni téńté. Ogójì èèyàn hàn dúró ọgọ́rin ẹ̀sẹ̀ ló jẹ́ Ajísọ́lá ọmọọba tẹ́lẹ̀ ojú ogun arákẹ́lẹ́ gbogbo ọba gbàjà òkòkógun kóyọ òkòdùgbẹ̀dùgbẹ̀. Ajísọ́lá ọmọ akérìire pọ́mọ òkòlẹ́ àlàkẹ́ tó ló sùn lẹ́ẹ̀fọ́yọ̀ ogun jọ. Onú gbóyún bá lè ṣe ọṣẹ́ gbóyún lè gba ọgbọ́n ìdáná. Bí ò ṣe mọ́ ń fò sùn náà kú ní oko. Ògbólé àrà ẹ̀ma jíbọ̀rọ̀ nígbàjá. Ọmọ ojúṣe méjì àwòrán. Ẹyẹ lélẹ̀ ni wọ́n ń kó sùn. Wọ́n kó yó o. Ọ̀dẹ àwa kò sùn wọn kárí. Ẹyẹ lérè ṣe náà ló kó sùn lẹ́sẹ̀ ọ̀dà pàṣẹ. Mo ṣe mọ̀ ẹyẹ lé sókè àbí ó ń sókè. Oko àlàkẹ́ ọmọ ajẹ́ bí ọ̀rọ̀ yọ. Oko mọ̀ pé mo kú àrí jíjẹ́ ẹlẹ́kẹ́. Owó jẹ́ kí n lé fòkó lóbìnrin. Ẹwà oko ìjẹ́ kí n mọ́mọ́ oko ìjẹ́ ilé. Ọmọ àmú kẹrẹkẹrẹkẹrẹkẹrẹ. Korogún rẹ̀ rí kùmú àmukoro. Korogún rẹ̀ rí kùwẹ̀ àmukarara. Korogún rẹ̀ rí kùbọ́jú. Omi wá tán. O sọ fọkọ lálẹ́ pé omi ti tán lé. Kọ́kọ́ lé bá rún. Korogún rẹ̀ lódò fún ní rẹ̀. Korogún lodò tán. Kéjo lé bá korogún rẹ̀ lẹ́sẹ̀ jẹ́ ni. Korogún lè bá kú.
koko ni ka lojo kore ebe aji sola omo ju pe loju ye gogo koko ya la kemu beni te ajo be o ba mi ale mu alafe kini ohun se mi mogo mogo mo fe gorin Ajizo la mo poko gbogbo alake o ma fi dibo birin jade nu de bi gbele rin mi le ngwa nfa opada fin wa gbogbo wa ka oko na oni danu lagbara olohun oba a o se to bi to lafere nu re amadun ajo re amankun mo mo pe bo ba ti ri gbogbo ra o ma so po re ni re feyin le fun lagbara olohun oba olodun mare onipa olekun omo ni re ngbe sonu bi o se bi omo ba mi are mo alafe sa mo pe awa mi se re ayo eni bi nronu awa mi se re ayo eni bi nronu oro banu je koni kan wa aremu oro banu je koni kan wa o awa mi se re ayo eni bi nronu e se ba e se ko du